Hi guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are watching us from right now. God bless you. You are welcome once again. So you know what we do here already. Thank you for joining us. We update you with things that is happening, especially those things that are already available on the internet space. So we come here, we give you updates of those things. So thank you for joining us once again. Yeah, Prophet Adabasioni has come up again with another issue as touching Pastor Gabriel of Abiola, Daniel and Muyidi, and even the affairs that behind Muyidi joined this time around. You know, for some times now we've not heard anything from Prophet Adabasioni, but now he has come up again to tell us some other things that we need to know about this issue with Muyidi. Is Afas and Pastor Gabriel Amusan. And you know, a lot is going on right now on the internet space as talking that. As much as we love to forget this matter, things are still coming up every day about this issue. So, and we promise to follow it at the way it is until we see to the end of this matter. So, I want us to go and listen to what Prophet Adabasioni said about this particular issue. So, guys, let's go there and hear again from Adabas. Wow. Good morning, good afternoon, good evening. Ni gbogbo de ba tin wo mi ni gumerin agbaye. Oruko mi o ye pada Adabasioni mo ti de niyan. Oh. Video yi mo fe se video yi nitori mo idin ati awon afa kan. Sugbon ko do di pe mo bere video yi mo ki gbogbo eyin afa ni Kiki Ola. Gbogbo eyan afa ododo ni o mo ki ni Kiki Ola mo ki ni Kiki Ola mo ki pe salamu alaikum wa rahmatullahi wa barakatuh ki anu olohun igbende anabi muhammad sallallahu alaihi wasallam ki o ma ba gbogbo wa atawon sahabi re video is just a short video because mo ti ri pe a ti pe oro yi ni ere ko nsere mo a ti pe ni awada ki nsawada bi abade tara le eni ni opo a le rira lowon Muyidi atawon afa kan e wa na because nigba miran a o gbodo fina si abe orun lesun gbogbo wa patapata la ni mo gbogbo wa la nikimo gbogbo wa ni olorun fun ni ebun ohun ti olorun de fun gbogbo wa o fun wa nitori idi kan tabi ekeji ni eyan afa yi te support Muyidi ni mo fe bi wa lere wi pe se ise olorun la nse sa eyi te nse nipa oro Muyidi ni yi se ise olorun ni se ise to ni la da ninu ni Bobo wa ni lada ninu iru lada wo lo wa ninu ise teyin afa yi se lowo lowo yi lori oro Muyidi atagbala Gabriel loto igba ti video yen kokko jade mo jade lori oro agbala Gabriel wi pe abi ko wa tan bi oro Olorun lo je kokko fi ba Muyidi ni ki Muyidi ni ko le mo ti won pe ni Olorun ko sha ise pe Muyidi ni o ti mo Olorun o Muyidi na ti ma wo bi 40 something years age boy wa ye now a ti ma guru Olorun yala muslimi yala lojo na kristiani sugbon ka wa koko nbe wi pe won de polowo Olorun fun Muyidi ni lati kekere sugbon Muyidi ni o gba ka wa so wi pe boya a sese fo ma polowo Olorun fun Muyidi ni now iru Olorun wo la n polowo fun Muyidi ni baye ati pe mo n be lowo awon ya afa yen wi pe iru Olorun wo le n polowo fun awa ta fe join ni yin ati awon to fe join ni yin ise Olorun ti o ba ti ni lada ninu lada re ninu eja jowo re gbogbo enu ni mo fi so eyin afa yi sise Olorun to ni lada lubarika ninu pelu nkan ta n se lori oro Muyidi ni ye ta ba so wipe
kilo fa wala yi gan baye a ma so pe tori pe mu idin ni tori pe agbala gabriel no mu idin abi be ko ta ba ni kilo fa isoro yi nsin a ma so pe tori agbala gabriel o no mu idin ni eyan afa yi mo fe bi lere bere kan ija mu idin ni le ba yi gbe fu osu kan pelu wa te rin lowo mu idin lowo lowo yi ija mu idin ni o ye o se ojo iya o le ba yi gbe ije yi le gba mu idin ni sile laarin osu kan si osu meji tabi osu meta mo fe ka mo pe bo ti ba tenu moro yi pe opolopo eyan afa eyan afa la la le ti ma ri mu idin ni loju ona ibi to tin ta saja yen o ko si yan kan ninu yin to so pe o n fe ran mu idin ni lowo e wa fe fi ore e fe mi su olore se eyin afa yi nje ise te nse lori oro mu idin ni yi ije ise to ni lada ije ise to ni alubarika ni wojo olohun bi olohun ba de loni lada kilo fe pin fe eyin afa yi lori oro te lori nkan te nse lowo lowo yi lori oro mu idin ni eyin afa yi ibeere mi tun re fun yin o se agbala gabriel so se mu idin ni lore ni abo se ka fun mu idin ni be gege gbogbo awon teyin na se lore iru esan ti mu idin ni fi san agbala gabriel ni gbogbo awon teyin na se lore yo fi san yin pelu ase muhammad sallallahu alaihi wasallam gbogbo eyin afa yi gbogbo eyin ale aji yi gbogbo eyin musulumi yi te wa leyin mu idin ni pe ko ma se nkan to nse ye te fe ma damu agbala gabriel gbogbo ise lada yin laye ere ti mu idin ni to mi san fun agbala gabriel ni gbogbo leyin o je ni gbogbo ise owo yin pelu ase olohun bo ba je adua te le samisi ni e samisi therefore eyin fansi mi ki to ma lo ninu oro yi e ba ma believe pe gbogbo oro tin ba ma so gbogbo lo ma munu yin dun o mo le soro mi ngba mi ko munu yin dun mo le soro mi ngba mi ko pin yin ko se le bari to ra card fun mi o e ma binu tori ojo kini ti mo kokko se video fun agbala gabriel awon kan bere si ni bu mi won bere si ni soro sugbon la kaye yin o si ninu oro ti mo so pe ah oro la kaye leni yin so ibaje pe agbala gabriel o ti kole fun mu idin ni loni se mo pe wahala yo ni le to yi lai lon ba yi e to gbe wa sinu ogba na ni o gbe jade lo ti o si wahala kankan ninu e sugbon ngba mi nkan ti eyan ba nse to fi niyi na lo ma nse to ma fi nte kolo ma ja te ije na ti ri pe ore ti agbala gabriel nse to fi niyi ohun na lo debi te yi kolo ma ja te eyin afa yi mo n be yi mo n bere lowo yin ija le re to le da mi lohun sebi ese te ni pe agbala gabriel nse ni pe ona mu idin ni se ti mu idin ni ba n gbe ninu ile yi ije yi o ni ma na ni blala n gbogbo gba se igbe aye mu idin ni ojo eto ko ma fun legba mefa mefa n gbogbo ko ma fi koko fi je gba mefa mefa laaro se igbe aye mu idin ni teyin kan ri yi se mu idin ni o ye lebi koko koko ma je gba mefa mefa laaro ko to di po jeun eyin afa wa ẹ má wà yé mọ ya dára yé ẹrọ ti ọjọ tá ò kú tá ò sùn tá ò ní gbà pamọ o ẹrọ ti ọjọ tá ò sùn tá ò ní jí mọ. afọwọ́bà fi sí ilẹ̀ lọ́rọ̀ ayé jẹ́ ẹ má wà yé mọ ya ìyá ara yé ẹrọ ti ọjọ tá ò sùn tá ò ní jí mọ o ẹrọ ti ọjọ tá ò sùn tá ò ní lè gbà pamọ. Now eyin afa yi en so nisin e wa n damu mu idin en damu agbala gabriel
Let's stop bullying. This is bullying. Agbala Gabriel ran mu idin ni lowo ni. Loju ara yin na eyin afa yi, eyin na ma so pe fe ran mu idin ni lowo ba ya bi be ko. E ran mu idin ni lowo o, e ko ba mu idin ni. Ai mo ye awon eru Olorun ti won wa ninu wahala toju ti mu idin ni lo. E ri won e saanu won o. Video kan lo trend ni isin. Elle a quand ça ne a pas fait rien quand elle vient chez vous. Elle ni elle l'ouvre rien bas il peut attendre qu'il a marché si. Elle m'a dit qui elle a fait quand ma soeur musulmane dit elle on est mal il est joué tout le long. Elle a fait quand elle m'a baissé musulmane fois moi a fait la loupe à because mi o mo ese ti mu idi mo mo je ti agbala Gabriel ise bayi te bi fit not here eyin Christian Association of Nigeria oju yin da wahala yi tin po lorun agbala Gabriel awa witan won ni one case one file case case Ibadan your state en gbe lo si another state se awon ti won soju ijoba ni Oyo state se won mo se won ni se money ta fi gbe case won ko ni state ibi ti ke oro di sele lo si another state if case not taken this case will be transferred to Abuja which is the Federal Republic of Nigeria. If care is not taken, this case will be transferred to Abuja. Ni won igba ti Oyo state, inu Oyo state ni ko ti sele. Bi awon asoju ijoba ni Oyo state o ba wale handle case yen, it should go to Abuja, not any tele ma transfer case from one state to another. Fiti noti wo le fun agbala Gabriel na, eyin afa yi. Elle a connu hier, ti awon afa yin awon afa yin o egbe yin na awon afa egbe yin ni o e lo gba eleya yen nisin oni pe owo be fi sogun owo eyin abi e lo wo case yen sin gbala ni mo be case yen o lowo nu case yen o lola alubarika wo lo wa ninu aye muidini ka gbala Gabriel o to mu ore wo lo wa ninu aye muidini nigba ti muidini n ta saja alubarika wo lo wa ninu aye e igba ti agbala Gabriel wa mu to je ke mo wi pe ah to were si le pada domo o ma se o abajo tawo eyan ma so wi pe ko se to ma so pe family ohun ni were to wa loju titi yen so igba ti agbala Gabriel seje mu were ko loju titi le seje mo pe ara yin ni pe mu idini loruko re nje igba ti agbala Gabriel seje mu aso ofo ko lara e leyin afa yi seje wa mo wi pe mu idini loruko re nje se sake wu loruko re tele tele nigba to nta seja ni abeyin ori ngba na eyin afa wa eje asise to ma ni lada olohun ninu ta ma fi salubarika lojo ikeyin lojo gbende alekehama eje asise ti awon omo wa o fi ni sori buruku lojo ikeyin nigba ta wa ba lo tan eje aso ohun ti won o ni ma fi ju awon omo wa lokopa nigba ta wa ba se ti wa ko nbe tan irugbin wo le ngbin bayi eyin afa yi mo fe bi lere e ti da mi lohun bere ye yan fa se daada ni agbala Gabriel se fun mu idini ni abo se laburu fun eje asise to ma ni lada olohun ninu eje asise to ma ni alubarika eyin na e wo afa alaji labibu lagbaji yen na
omo olomo se film jade o se film jade o bere sini jade o bere sini leri o bere sini pariwo o bere sini fefun o bere sini ranju ka ni pe o wa ri awon afa ti won support ye o ni gba o ni pada lo gbadura fun baba Femi yen o baba do theater yen kloko yen na e da ko yen fansi mi e ba mi kloko baba e ba mi type Femi Adebayo Femi Adebayo kanigba ti wo afa la bible to gbe Femi Adebayo se pe kani pe ori awon supporters ni o ni lo tun lo gbadura fo mo yen o ki lo de teyin afa yi o ki fin ro to da na abi ka kokoro ro laburu ti laburu yen baba succeed e se mo wa calm down why e ma je ko ma pe lo ni mo lile mo ko da ninu awon afa kan na won tu wa n ba alaji la bible yen na soro o tu bere si ni a ki lo de e ma je ma e ma ma wa onimo lile mo ko si agbara kankan leyin agbara olohun ala mo lo joko mo le so nigba to olohun se wa leyin eni bi aiso e baba mu e lasan wa mo pe ko si nkan ton pile lagbara ti aisan iba ba mu e laarin ose kan wallahi talai wa mo pe o lagbara kankan bi olohun ba se nbe leyin e to se wa laye lo mama ro re pe ah mo lagbara emi lo le se bayi emi lo le fu emi lo le so kale olohun ni leyin olohun afa olohun ninu aye laye ngbe e ma je ka ma fi ipo ta wa ka ma fi damu awon eniyan e ma je ka ma fi aye ta wa ka ma fi fun awon eniyan kan ni airoju airaye ka wa na ma ba kaye ti wa na ma ba pada baje loje kan nigba ta wa gan omo eyin afaye e jowo mo nbe yin ni mo fi ti to bi olohun fi be yin e yonda agbala Gabriel e jo ma lo e ma damu re mo be ba fe ri damu olohun e mo pe mi o kin dede jade bi o ba kin se pe mo ni nkan pataki ti mo fe salaye re e jo eyin afaye mo fi oruko olohun fi be yen e yonda agbala Gabriel e ma damu re mo be ba fe ri damu olohun olohun ore la agbala Gabriel se fun muidi ni e jo ta lo wa nbe yen to pe ti mi now e ku mo se program lowo ore ni agbala Gabriel to se fun mu idini te yo ba ri lore o da kini wahala yi gan papa kini damu yi gan papa kini fitina ti yi papa e ja salaye ki lo ta n wa lori e gan afa wa journalist soro soro ilu Ibadan eyinu e rora se ibi ko le ina ti bere bẹ́yìn náà bá rí àwọn alátakò nígbà tẹ́yìn náà ń gbìyànjú àti dìde wọ̀ láyé ẹ̀ lè débi tẹ́ dín yẹn lónìí ẹ̀yìn àfa àwa journalist ti ń bẹ́ lu Ìbàdàn. Bí àwọn kan bá ń fa èyí náà sẹ́yìn nígbà tẹ́yìn náà ń gbìyànjú àti dìde wọ̀ láyé ẹ̀ lì náà ẹ̀ lè lẹ́nu nílùú Ìbàdàn yẹn. Èwo lorogun òwò? Why can't you do your things alone? Why can't you do your things alone? Do your things alone. Ṣé tiẹ̀? Kẹ́lọ̀ mi ò ṣe tiẹ̀. Ẹ má jẹ́ ká máa fi iṣẹ́ tiwa bá ṣẹ́ ni ẹlẹ́ni jẹ́. Nítorí ọjọ́ ìgbẹ́ǹdì àlìkíámà. Ẹ má jẹ́ ká máa fi tiwa pamọ́ ọlọ́mọ lẹ́kún. Ẹ má jẹ́ ká máa fi tiwa jẹ́ káwọn ènìyàn kan máa rí ìdìbàjẹ́. Ẹ má jẹ́ ká máa fi tiwa jẹ́ káwọn ènìyàn kan máa rí ìrònú. Ẹnu ẹbẹ̀rù ọlọ́run. Ẹ mọ̀ pé mi ò kí ń dédé jáde bí ò bá kí ń nídìí. Ẹ jọ lórí ọ̀rọ̀ àgbàlá Gabriel yìí. Ẹ má jẹ́ ẹ má sọ di ìjà ẹlẹ́sìn méjì. Ẹ jọ nítorí ọlọ́run ẹ̀yin àfa. Ẹyin kan náà yìí ni bó oníṣẹ̀ṣe bá ń ṣe tiẹ̀ ẹni kò mọ ṣe. Bí kìrìsìtẹ́nì bá ń ṣe tiẹ̀ ẹni kò mọ ṣe. Ṣé ìtẹ́ wá mọ̀ ṣe lélẹ́yìn ṣé bọ́ ti ń ṣe lẹ́yìn náà ṣe yìí.
ejo e ma ba mi te love e te wo mi yen e ma te love ejo tori olohun se bo ti se leyin na se yen ije ite yin se iru ladawo lo wa nu e ore wo lo wa ninu ite yan fa yi se ye ejo tori olohun e fi mu idini sile agbala gabriel e yo nda agbala gabriel komo ti na le nisimi eyan fa e yo nda agbala gabriel komo ti na le lalu barika ora mi oni ju bayi lo oda mo n ba mi o ti de ora mo oni ju bayi lo eyan fa ele akan lo wa lori internet leni jo meta yi tele ya so pe afa kan ti ohun mo le be fo ohun sogun owo e se lo se investigation be yen iru afa yen ke mo to sele nbe iru eleya yen ke mo to sele nbe e o ni se yen afi ke wa ni di baje tori di baje ni mo ri te se yi eh ko se gbogbo awon afa ni o da sugbon yen afa te dara e de kilo fa awon afa ti o da yi ko ba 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 se ti na je ni waju olohun eyin afa da si wo gege bi afa yi e jo awon titi won ti baje ninu se afa e je be se le won danu ko ba ba fi ti won ba ti je eyin na le ni alaumami eni titi e ti jona koni ko na ma ti wa awon ni ti won ti jona ni di se afa e me ko ba se awon sabi olohun je e yo nda mu idi ni o e yo nda agbala gabriel loro ro mu idi ni abi melo ninu eyin afa yi gan te da owo fun mu idi ni melo ninu eyin afa yi ijari ninu eyin afa yi te fun mu idi te da owo fun agbala gabriel ko ba fi sanu mu idi ni lẹyìn tí agbala gabriel lẹyìn tí mú ìdíni kó lè ọdọ agbala gabriel ẹ wò wà tó ń wù ẹ ti rí pé kinní yìí ó lágbára kí ló dé ẹ wá ní pé agbala gabriel náà mú ìdín ṣé tí agbala gabriel náà mú ìdín ṣé tí mú ìdín bá ń gbé lọdọ ẹyìn àfá yìí ṣé ẹ nẹyìn kọ ẹ nílò pàṣà pẹlú wà tó ń wù yìí ilé ọlọrọ nìyẹn lu ìbàdàn ọjọ táwọn ọlọpàá lọ bọ síbẹ ẹ wà ọmọ ọlọmọ táwọn àfa yìí so ṣẹkẹṣẹkẹ ẹ lọ pe justice fáwọn yẹn o àbí èèyàn ẹjẹ kọ ló rọrùn lára àwọn yẹn tọ dẹrin máa ọmọ ọlọmọ lẹsẹ tọ nípa ara wọn ò yá ibẹ ló yẹ kí mú ìdí ni ó lọ kálírú ibẹ ni mú ìdí ni wà ìjẹ lè gbógun ti ọlọrẹ ipò so mú ìdí ni mọlẹ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run tó máa ní ládá nínú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run tó máa ní àlùbáríkà káwọn ọmọ wa lè ní àlùbáríkà lọ́jọ́ ọ̀la. Ẹyin àfa yìí ẹ jọ̀wọ́ ẹ yọ̀ǹda àgbàlá Gabriel ẹ má dààmú àgbàlá Gabriel mọ̀ káwọn ọmọ tí iná má bàa rí dààmú lọ́dọ̀ èèyàn kan tàbọ́dọ̀ kejì. Ẹ jọ̀wọ́ ọ̀rọ̀ mi ò ní ju báyìí lórúkọ tèmi ò yí padà Adabasioni ire o ire kàbìtì ó tú dàbọ̀.